ogun abẹ́lé apá kejìdínlógún. lọ́jọ́ tí Ojukwu yìnbọn pa Bánjọ, wàhálà ńlá ló bá a. ní báyìí ọ̀gágun Emeka Ojukwu, olórí ìjọba orílẹ̀-èdè Biafra, ti pàṣẹ pé kí àwọn sọ́jà mú ọ̀gágun Victor Bánjọ, ó ló fẹ́ fìbọn gbàjọba lọ́wọ́ òun. títí tí Bánjọ fi kú ló ń sọ pé irọ́ lọ̀rọ̀ náà, nítorí nílé Ojukwu níṣojú ẹ̀ lòun ṣe ń tẹlifóònù sí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí òun ń ṣàlàyé pé òun ń bọ̀ fún wọn. lójú Ojukwu lòun sì ṣe pé Wọlé Ṣóyínká tí òun fa gbogbo iṣẹ́ náà lé e lọ́wọ́. Ṣóyínká ló sì lọ rí Ọbásanjọ́, níbi tí ọ̀rọ̀ náà sì ti pakasọ nìyẹn. Wọlé Ṣóyínká àti Ọbásanjọ́ ti sọ̀rọ̀ lórí fóònù, wọ́n sì ti ní kí àwọn pàdé lójú ọ̀nà lálẹ́. níbẹ̀ ni ìṣòro sì ti bá àwọn méjèèjì. ìṣòro tó bá wọn ni pé àyà Wọlé Ṣóyínká ń já. ìdí ni pé ó ń bẹ̀rù pé bí Ọbásanjọ́ bá dẹ pàkúté sílẹ̀ fóun ńkọ́, tó sì jẹ́ bí òun ti yọ sí i ló fa òun lé àwọn sọ́jà lọ́wọ́. ǹjẹ́ wọn kò ní pa òun báyìí? nígbà tí wọ́n bá sọ pé Ojukwu lòun ń bá ṣiṣẹ́, wọn yóò kàn pa òun dànù lásán ni. bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ náà ń bẹ̀rù. bó bá ṣe pé ọkùnrin tó ń bọ̀ yìí ti kó àwọn sọ́jà kan pamọ́, bí òun bá yọ sí wọn tí wọ́n ki òun mọ́lẹ̀ tí wọ́n sì gbé òun lọ ńkọ́. níṣẹ́ làwọn Gowon yóò sọ pé Ọlọ́run ló mú òun nítorí òun fẹ́ gbàbọ̀dè fún wọn ni. ohun tó fa ìjáyà fún àwọn méjèèjì nìyẹn. nítorí pé àyà àwọn méjèèjì ń já yìí, wọ́n ṣe òfin fún ara wọn kí wọ́n tó pàdé. òfin tí wọ́n ṣe ni pé ẹnikẹ́ni nínú àwọn méjèèjì kò ní mú ẹlòmíì dání o. Ọbásanjọ́ ní òun yóò dá wá ni nínú mọ́tò tòun lóun nìkan, òun kò ní mú ẹnìkan dání. Ṣóyínká náà ní tòun, òun náà yóò wà lóun nìkan ni o, òun kò ní mú èèyàn míì dání. yàtọ̀ sí eléyìí, àwọn méjèèjì tún jọ ṣe àdéhùn láàrin ara wọn. wọ́n ní bí àwọn méjèèjì bá ń bọ̀, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ tẹ̀lé àwọn o. Ṣóyínká ní ẹnìkan kò gbọ́dọ̀ tẹ̀lé Ọbásanjọ́. Ọbásanjọ́ náà ní kí ẹnikẹ́ni má tẹ̀lé Wọlé o. bí bẹ́ẹ̀ kọ́, bí àwọn bá ti rí ẹlòmíì lẹ́yìn ara àwọn, ìpàdé náà kò ní ṣeé ṣe. wọ́n tún ṣe àdéhùn kẹta láàrin ara wọn. àdéhùn náà sì ni pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ gbé ìbọn dání, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ mú ohun ìjà dání o, ẹnikẹ́ni kò sì gbọ́dọ̀ wọ aṣọ kan tí yóò gbé ìbọn pamọ́ sí. kí àwọn máa rí ara àwọn lọ́ọ̀kan kedere báyìí ni o, kí àwọn máa rí ara wọn, kí àwọn sì mọ̀ pé kò sí ẹnìkan tó múra láti ta jàǹbá fún ẹnìkejì ẹ̀. ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí náà, àyà àwọn méjèèjì ló ń já. bó tiẹ̀ jẹ́ pé Yorùbá náà ni wọ́n jọ ń sọ lẹ́nu, síbẹ̀ àwọn méjèèjì kò mọ inú ara wọn. ohun tó tiẹ̀ wá ṣẹlẹ̀ ni pé àwọn méjèèjì ló rú òfin tí wọ́n ní àwọn fi ọwọ́ ara àwọn ṣe yìí, ṣùgbọ́n wọn ò tètè mọ̀. wọ́n rò pé àwọn ń dọ́gbọ́n fún ara àwọn ni. Fẹ́mi Johnson ló gbé Wọlé Ṣóyínká lọ. ọba fúnra ẹ̀ ló sì wa mọ́tò tara ẹ̀, ṣùgbọ́n ọba náà kò dá wà. àwọn mọ́tò méjì kan wà ní ìpamọ́ tí wọ́n gbé síbì kan. kìdá àwọn sọ́jà ló kú inú ẹ̀ fọ́fọ́. àwọn sọ́jà yìí ni Ọbásanjọ́ ti gbé pamọ́ síbì kan. ó sì ti sọ fún wọn pé bí ọ̀rọ̀ bá fẹ́ dojúrú, kí wọ́n jẹ́wọ́ pé jagunjagun làwọn ń ṣe. òun ò ṣẹ̀ṣẹ̀ ní máa pàṣẹ kankan fún wọn o, kí wọ́n ṣàdá iná bolẹ̀ ní tiwọn ni. Fẹ́mi Johnson tó gbé Wọlé Ṣóyínká náà wá pàápàá kò lọ jìnnà. òun náà dúró sí tòsí kan, ó ń wòran ohun tó máa ṣẹlẹ̀. bẹ́ẹ̀ ló tún mú ọ̀rẹ́ ẹ̀ kan dání, ìyẹn náà gbé mọ́tò míì. bẹ́ẹ̀ làwọn náà ní àwọn oníjọ̀gbọ́n tiwọn lẹ́yìn wọn. ohun tí àwọn náà bá ara wọn sọ ni pé bí wọ́n bá lóye pé wọ́n ń gbé Wọlé lọ síbì kan tí kò ní ṣe é tẹ̀lé jáde, tàbí bí wọ́n bá fẹ́ ṣe é léṣe, kí àwọn náà sáré dá wàhálà sílẹ̀, kí àwọn sì gba ọkùnrin òǹkọ̀wé náà lọ́wọ́ wọn. àáyá gbọ́n, Ògúngbè gbọ́n, àáyá ń tiro Ògúngbè ń bẹ̀rẹ̀. ó dìgbà náà ká tó fọmọ ọba fọ́sùn. bẹ́ẹ̀ ni nǹkan ṣe wà tí Ọbásanjọ́ fi wa mọ́tò ìjàpá tó ń gùn nígbà náà wọ ilé epo tó wà níyànà Pólì nìbàdàn, tó sì gbé mọ́tò sí ẹ̀gbẹ́ kan. Ṣóyínká kò rí i pé ẹnìkan tẹ̀lé. Ọbásanjọ́ náà kò sì mọ̀ pé Ṣóyínká wà nítòsí. níṣe ló múra tó da ìbòrí àwọn obìnrin borí rẹ̀. ẹni bá sì rí yóò rò pé ìyàwó tó ń tijú fún ọkọ ẹ̀ ni, tàbí kó rò pé ẹlẹ́hàá tó ṣẹ̀ṣẹ̀ sá jáde nílé àáfàá ni. bí Ọbásanjọ́ ṣe dá mọ́tò rẹ̀ dúró, bẹ́ẹ̀ ni Ṣóyínká sáré fo títì kánmọ́kánmọ́. èyí tí à ń wí sì ti pẹ́, kíá ló ti fo títì sódì kejì àfi kóró nínú mọ́tò ọba. bí Wọlé ti wọlé sínú mọ́tò kóró báyìí,
bẹ́ẹ̀ ni ọba ṣáná sí mọ́tò rẹ̀ ló bá gbéra ó di lẹ́lẹ́lẹ́. bí mọ́tò Ọbásanjọ́ ṣe yọ fòrò bẹ́ẹ̀ ni mọ́tò méjì míì tún sáré jáde. àwọn ṣe bí ẹni pé àwọn ń lọ tiwọn lọ́tọ̀ ṣùgbọ́n Wọlé mọ̀ pé àwọn ni wọ́n ń tẹ̀lé, wọn kàn ń ṣàkárà ara wọn lásán ni. ṣùgbọ́n ìyẹn ò lè, nítorí bí àwọn mọ́tò méjì náà ti yọ fòòfò bẹ́ẹ̀ ni àwọn mọ́tò míì tún ṣí níbòmíì ńlá wọn náà bá tẹ̀lé wọn. ọba pàápàá sì mọ̀ pé àwọn mọ́tò náà ń tẹ̀lé àwọn ni. nígbà náà ló sì yé wàyí pé arúfin paraku làwọn méjèèjì. ṣùgbọ́n o, àrò ń purọ́ kò tó ti Ọ̀dọ̀fin ni. àrò ní abẹ́rẹ́ òun bọ́ sódò, Ọ̀dọ̀fin náà ní òun gbọ́ táló. báwo labẹ́rẹ́ ti ṣe é bọ́ sódò tí ró táló? irọ́ ládé díẹ̀ tá a bá. lóòótọ́ ni Ṣóyínká múra ṣùgbọ́n kò tó ti ọba, nítorí ní abẹ́ agbádá fẹ̀rẹ̀jẹ̀ tí Ọbásanjọ́ wọ̀ ìbọn wà níbẹ̀ tí kò gbọdọ̀ dún, pípa ni yóò pa ẹni tí wọ́n bá dojú ẹ̀ kọ. ohun tó kàn dáa nínú ìpàdé àwọn méjèèjì ni pé kò sí wàhálà kankan, kò sí ìjà, kò sí ìta, àlàyé ọ̀rọ̀ ni wọ́n ṣe fúnra wọn. Wọlé Ṣóyínká ṣàlàyé gbogbo ohun tó ti sọ lórí tẹlifóònù fún Ọbásanjọ́ tẹ́lẹ̀. ó ní Victor Banjo ló rán òun sí. ó fẹ́ bá ilẹ̀ Yorùbá kọjá sí Èkó kí òun lè lọ́ọ́ mú Gowon. òun yóò sì rí i dájú pé wọn ò ta ẹ̀jẹ̀ ẹnikẹ́ni sílẹ̀ nílẹ̀ Yorùbá. bí àwọn bá sì ti kọjá dé ọ̀hún tí àwọn gbàjọba, kí Ọbásanjọ́ fọkàn balẹ̀, kò sí kinní kan tí yóò ṣe é. bẹ́ẹ̀ ni Wọlé sọ fún ọba. ṣùgbọ́n Ọbásanjọ́ gbọ́ ni, ó lóun sọ fún Wọlé pé òun kò gbà. òun sọ fún un pé òun ò déédé wà níbàdàn, ìjọba àpapọ̀ ló gbé òun wá, tí ìjọba àpapọ̀ yìí lòun yóò sì máa ṣe. ó ní tí Victor bá fẹ́ lọ sí Èkó kò pọn dandan pé kó gba ọ̀nà Ìbàdàn tàbílẹ̀ Yorùbá kọjá. kí ló ṣe tí kò gba ojú omi, kó gba Benin wọ ojú agbami, kó sì gba orí omi Òkìtìpupa kọjá? ṣebí Gànbọ̀rọ̀ ni yóò yọ sí ìlú Èkó. ó ní ní tòun òun kò lè jẹ́ kó gba àárín ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó bá gba orí agbami tó sì ṣe bẹ́ẹ̀ tó dé Èkó, gbogbo àṣẹ tó bá pa fún òun Ọbásanjọ́, gbogbo àṣẹ náà lòun yóò tẹ̀lé pátápátá o, nítorí òun yóò mọ̀ pé ó ti di olórí àwọn. ṣùgbọ́n bó bá jẹ́ ní ibi tó wà yẹn ni, òun ò ní gbọ́ ọ̀rọ̀ kankan báyìí sí lẹ́nu o. gbogbo bí wọ́n ti ń sọ̀rọ̀ yìí, inú mọ́tò ni wọ́n wà. ọba ló ń wa mọ́tò, Wọlé sì ní èrò kan ṣoṣo náà tó gbé. wọ́n jọ ń rìn gbòòrò ìlú Ìbàdàn kiri, ṣùgbọ́n àwọn èrò wà lẹ́yìn wọn. mọ́tò 4 ló ń tẹ̀lé wọn, méjì méjì lẹ́yìn oníkálukú. lẹ́yìn tí Wọlé Ṣóyínká fa ọ̀rọ̀ lọ tó fà á bọ̀, tó ṣàjẹ́ ibi pẹlẹbẹ lọ́bẹ fi ń lélẹ̀ ṣá, tó jí orin kan náà ní ọ̀rẹ́ ẹ̀ tuntun yìí ń kọ lẹ́nu bíi talití. ó ní kò sí àlàyé kankan tí òun tún fẹ́ ṣe mọ́. àṣepé níbẹ̀ náà ni ìpàdé àwọn parí sí, kó fún òun láàyè kí òun máa lọ. bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ dá Ṣóyínká padà sí ibi tó ti gbé, oníkálukú sì fọ́nká, àwọn ọ̀rẹ́ wọn sì tẹ̀lé wọn lọ. ṣùgbọ́n bí Wọlé ti dé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ń ròyìn ohun tí ojú òun rí àti ohun gbogbo tí Ọbásanjọ́ bá òun sọ, bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ fúnra ẹ̀ kákò sí ìdí tẹlifóònù ẹ̀ tó ń sọ gbogbo ohun táwọn ṣe nípàdé fún Yakubu Gowon lẹ́kọ̀ọ́, tó sì sọ ohun tí Bánjọ fẹ́ ṣe fún gbogbo wọn. ohun tó bí Múrítàlá nínú gan rèé, tó sì sọ pé bóyá Gowon ń fẹ́, bóyá Gowon ń kọ̀, òun ń káwọn ọmọ ogun lọ sójú ogun fúnra òun. ọ̀rọ̀ náà pàápàá ti bọ́ mọ́ Gowon fúnra ẹ̀ lọ́wọ́, kò lè dá Múrítàlá dúró mọ́. bẹ́ẹ̀ ni wọ́n pàṣẹ fún Ọbásanjọ́ pé kó kó gbogbo àwọn ọmọ ogun, kó nìṣó nílùú Ọ̀rẹ́, kó gba ibẹ̀ lọ́wọ́ àwọn ọmọ ogun Ojúkù, kó sì lé Bánjọ padà sí ilẹ̀ Ìgbò kí òun àti Ojúkù jọ máa rán. ohun tó fà á gan rèé tí Ọbásanjọ́ fi kó ọmọ ogun tó wà nílẹ̀ Yorùbá nígbà náà, tó sì kó wọn gba ìlú Ọ̀rẹ́ lọ, tí ogun náà sì gbóná níbẹ̀. bí wọ́n ti ń jagun lọ́wọ́ náà ni Múrítàlá kó àwọn ọmọ ogun tirẹ̀ dé. nínú àwọn tó sì kó wáyé ni Àlàní Akínrìn-Adéwà, òun ló jẹ́ olórí àwọn ọmọ ogun kan. bẹ́ẹ̀ náà ni Benjamin Adékúnlé dé sójú ogun, òun náà ṣáájú àwọn ọmọ ogun míì. gbogbo wọn sì pawọ́pọ̀, wọ́n lé Bánjọ àti àwọn ọmọ ogun ẹ̀ kúrò ní Benin, wọ́n lé wọn, ẹsẹ̀ wọn ò balẹ̀, lẹ́yìn tí wọ́n ti fi bí oṣù kan jà bí akọni. inú bí Bánjọ, ó tẹlifóònù sí ọ̀pọ̀ àwọn aṣáájú Yorùbá, ó sì bú wọn dáadáa. bẹ́ẹ̀ ló tẹlifóònù sí àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ ológun ẹgbẹ́ ẹ̀, ó ní ẹrú Haúsá ni wọn ò sì ní bọ́ kúrò lóko ẹrú náà láé. nígbà tó ti hàn pé ohun gbogbo ti bọ́ rẹ́lẹ̀ ni Ojúkù ti ránṣẹ́ sí Bánjọ. bí Bánjọ sì ti fẹ́ wọlé ẹ̀ ni wọ́n fi àwọn sọ́jà mú un. kò fojú kan Ojúkù mọ́, ìtìmọ́lé ni wọ́n mú un lọ sòsé, òun pẹ̀lú àwọn 3 míì.
wọ́n ní wọ́n fẹ́ fi ìbọn gbàjọba lọ́wọ́ Ojukwu. èyí tí à ń wí yìí rèégbé kíá ni wọ́n ti gbé ìgbìmọ̀ ológun kan dìde, ìgbìmọ̀ tí máa rí sí ọ̀rọ̀ àwọn tí wọ́n bá fẹ́ gbàjọba. ẹni tí wọ́n bá sì ti dá lẹ́bi bẹ́ẹ̀, ọ̀run lẹ̀rọ̀, ikú ni yóò mú lọ, ikú ìbọn sì ni. ohun tó ń ya gbogbo èèyàn lẹ́nu ni pé wọ́n mọ̀ pé ọ̀rẹ́ ni Ojukwu àti Banjo, wọ́n sì rò pé Ojukwu kò ní ṣe irú nǹkan bẹ́ẹ̀ fún ọ̀rẹ́ ẹ̀. ṣùgbọ́n ọ̀rọ̀ náà le jù bẹ́ẹ̀ lọ. ọ̀pọ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀gá ológun tí wọ́n jẹ́ ọmọ Ìgbò ní kò fẹ́ràn Banjo, pàápàá arákùnrin kan tí wọ́n ń pè ní Madiebo. ohun tí àwọn yẹn ti rò ní pé Banjo yìí ni kò jẹ́ kí àwọn ráàyè dé ọ̀dọ̀ Ojukwu, òun ni kì í jẹ́ kí Ojukwu fún àwọn ní àpọ́nlé, nítorí ẹ̀ ló sì ṣe máa ń fi ọkùnrin ọmọ Yorùbá náà ṣe ọ̀gá lé àwọn lórí, tí ìyẹn náà yóò sì máa ṣe bí ẹni pé òun kù síbì kan. kó tó di ìgbà yìí rárá ni wọ́n ti ní Banjo sínú. nítorí bẹ́ẹ̀ nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ ní igbó Biafra, kò sẹ́nìkan níbìkan tí yóò jà fún Banjo. ohun tó tiẹ̀ wá burú ni pé gbogbo àwọn sọ́jà tí Ojukwu kó jọ pé kí wọ́n gba ẹ̀rí kí wọ́n sì gbọ́ ẹjọ́ Banjo, Ìgbò ní gbogbo wọn. bí ẹnìkan kò bá ní ẹni nígbìmọ̀, ká ní kò mọ̀ pé bó bá ro ẹjọ́ àre, ẹ̀bi ni yóò jẹbọ̀ níbẹ̀. kí ni Banjo fẹ́ sọ láàrin àwọn ọmọ Ìgbò tí kò ní jẹ̀bi? ṣùgbọ́n ní ti Banjo yìí o, àìlèjà ní jẹ́ ìta bàbá mi ò dé yìí, nítorí ọdún ojúde bàbá ẹni kì í gbèjà ẹni. nítorí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ nígbà tí wọ́n mú un láti ìtìmọ́lé wá síwájú ìgbìmọ̀ tó ń gbọ́ ẹjọ́ ẹ̀, ó sọ fún wọn pé kí ẹnikẹ́ni má halẹ̀ mọ́ òun o, nítorí kò sí ikú kan tí yóò pa àgbà tá à ní bá po lórí ẹ̀ níbẹ̀. ẹbọ kan kì í le kó ju ikú lọ. bẹ́ẹ̀ ni Banjo dúró níwájú ìgbìmọ̀ pẹ̀lú ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ àti lẹ́sẹ̀ rẹ̀, ó sì lanu sọ fún ìgbìmọ̀ náà báyìí pé orúkọ mi ni Victor Banjo, èmi ni olórí àwọn ọmọ ogun ajìjàgbara Liberation Army tó jagun Midwest. mo mọ àwọn tí ẹjọ́ kó wa wá yìí náà díẹ̀díẹ̀, àwọn tí ẹjọ́ sọ pé a fẹ́ fìbọn gbàjọba lọ́wọ́ ọ̀gágun Ojukwu. ṣé ẹ rí, n bá ti wí kinní kan rárá o, n bá ti sọ nǹkan kan níwájú yín, n bá sọ pé kí ẹ kàn ṣe gbogbo ohun tó bá wà lọ́kàn yín tẹ́ fẹ́ ṣe ni. ṣùgbọ́n nítorí àkọsílẹ̀ ọjọ́ iwájú ni mo ṣe fẹ́ sọ ohun tí mo fẹ́ sọ yìí, nítorí tí mi ò bá sọ̀rọ̀, àwọn èèyàn tó bá ń gbọ́rọ̀ náà lọ́jọ́ iwájú lè rò pé nítorí pé mo ṣe ohun tí ọ̀gágun Ojukwu àti àwọn èèyàn ẹ sọ pé mo ṣe yìí ni kò ṣe wí nǹkan kan. àkọ́kọ́ tí mo fẹ́ sọ fún yín ni pé kò sẹ́nì kankan tó fẹ́ fìbọn gbàjọba lọ́wọ́ Ojukwu o, àwáwí lásán ni o. èmi mọ ọ̀gágun Ojukwu dáadáa, ọ̀rẹ́ ni èmi àti ẹ, ọ̀rẹ́ wa sì fẹ́ẹ́ ju ti ọmọ ìyá lọ kí eléyìí tó ṣẹlẹ̀. nígbà tí ọ̀rọ̀ náà ṣẹlẹ̀, ẹ̀rín ni mo kọ́kọ́ rìn, nítorí n ò rò pé Ojukwu yóò ṣe irú nǹkan báyìí fún mi, tàbí pé eléyìí lè ṣẹlẹ̀ sí ọ̀rẹ́ tí a jọ ń ṣe. ohun tí mo ṣe sọ fún yín pé kò sẹ́nì kankan tó fẹ́ gbàjọba lọ́wọ́ Ojukwu ni pé mo mọ̀ ọ́ dáadáa. ọ̀pọ̀ ètò tí Ojukwu sì ṣe kí ogun yìí tó bẹ̀rẹ̀ àjọṣe ni. ṣùgbọ́n nígbà tó fẹ́ lọ dáyà ilẹ̀ Ìgbò kúrò lára Nàìjíríà, kò sọ fún mi mọ́, nítorí mo ti kọ́kọ́ kìlọ̀ fún pé kó má ṣe bẹ́ẹ̀. mo ní tó bá ṣe bẹ́ẹ̀ kò ní rí èèyàn tẹ̀lé rárá o, nítorí àwọn ìpínlẹ̀ tó kù kò tí ì gbáradì fún ohun tó ní òun fẹ́ ṣe yìí. mo ní kó ní sùúrù díẹ̀. ìyẹn náà ni ó sì ṣe sọ fún mi nígbà tó fẹ́ bẹ̀rẹ̀. nígbà tó bẹ̀rẹ̀ ogun jíjà yìí, mo jáde kúrò nílé ìjọba ẹ̀, nítorí a jọ ń gbé tẹ́lẹ̀ ni. mo kó kúrò lọ́dọ̀ ẹ̀, mo sì kó lọ sí iléeṣẹ́ mọ̀nàmọ́ná ECN, ìyẹn NEPA, tó jẹ́ tìjọba Nàìjíríà. ohun tí mo ṣe bẹ́ẹ̀ ni pé èmi kì í ṣe Biafra o, nítorí n kì í ṣe ọmọ Ìgbò, ọmọ Yorùbá lèmi. nítorí bẹ́ẹ̀ Nàìjíríà ni mí. ìyẹn lẹ́rìí ṣe pa mí nígbà tí ẹ sọ pé mo fẹ́ gbàjọba Ojukwu. ṣé ọmọ Yorùbá ni yóò wá ṣe olórí ìjọba ilẹ̀ Ìgbò ni àbí báwo? ṣé mo fẹ́ wá ti ilẹ̀ Yorùbá jẹ olórí ìjọba Biafra ni? gbogbo ohun tó ń pa mí lẹ́rìn nìyẹn, nítorí Ojukwu fúnra ẹ̀ mọ̀. ó mọ̀ pé kò sí ọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yìí. bó bá ṣe pé òun náà jókòó síbí báyìí ni ọ̀rọ̀ náà ìbádùn ìsọ̀ dáadáa. àdéhùn wà láàrin èmi àti Ojukwu nígbà tí ogun lè mọ́ ọ lọ́wọ́ tí kò lè yanjú ẹ̀, tí àwọn ọmọ ogun Nàìjíríà tí wọ́n ń bọ̀ láti ilẹ̀ Haúsá fẹ́ gba ilẹ̀ Ìgbò mọ́ ọ lọ́wọ́ ló wá pè mí tó ní kí n jọ̀wọ́ dá sí ogun náà. àwọn tí wọ́n wà lọ́dọ̀ òun kò ní ìrírí tí wọ́n fi lè kápá àwọn ọmọ ogun Nàìjíríà. mo sọ fún un pé ohun tí mò ń wí ló délẹ̀ yìí o. mo sọ fún un pé kò ní irinṣẹ́ ìjagun kankan lọ́wọ́, kò ní ìbọn tó tó,
kò ní machine gun, bẹ́ẹ̀ ni kò ní àwọn mọ́tò akọ́tàmì. Báwo ni yóò ṣe jagun pẹ̀lú Nàìjíríà? Mo ní yóò kàn máa fi àwọn aráàlú rúbọ lásán ni, nítorí ìpakúpa làwọn sọ́jà Nàìjíríà yóò máa pa àwọn ọmọ Ìgbò. Ìgbà tó wá bá mi yìí ni mo sọ fún un pé tí mo bá a jagun nílẹ̀ Ìgbò, mo ṣe bẹ́ẹ̀ nítorí kí ikú yé pa àwọn ọmọ ilẹ̀ Ìgbò ni o. Mo ní èmi náà yóò máa lọ sí Èkó tó bá ti lè fún mi ní ọmọ ogun. Mo mọ̀ pé tí mo bá rí ọmọ ogun tí mo sì lè kó wọn dé Èkó tí a bá ti gba ìjọba lọ́wọ́ Gowon, kò ní sí ogun níbì kankan nílẹ̀ Nàìjíríà mọ́. Àwọn Ìgbò kò ní jagun mọ́. Àwọn ọmọ ogun Nàìjíríà náà yóò sì padà sí àyè wọn. Ojukwu faramọ́ eléyìí fún mi. Yẹn náà ni a sì ṣe ní àwọn sọ́jà tí a pè ní Liberation Army. Àwọn sọ́jà tèmi nìyẹn. Àwọn sọ́jà tèmi nìyẹn, kì í ṣe sọ́jà tiẹ̀. Àwọn sọ́jà tí mo fẹ́ lò nìyẹn. Ogun tí a jà ní Midwest tí a kò sì ráàyè kọjá sílẹ̀ Yorùbá yìí, kò sí ohun méjì tó jẹ́ ká kùnà ju pé a kò ní irinṣẹ́ tó tó láti fi jagun lọ. Àwọn ọmọ ogun wa kò ní ìbọn tó tó. Bẹ́ẹ̀ ni a kò ní àwọn mọ́tò ìjagun. Kò sí bọ́ǹbù pàápàá bíi ti àwọn èèyàn wa tí wọ́n ń bọ̀ láti Èkó. Bí àwọn náà bá ní irinṣẹ́ tiwọn ni, ó dá mi lójú pé àwọn ọmọ ogun Nàìjíríà kò lè dúró lẹ́gbẹ̀ẹ́ tiwa. Ìgbà tí òkú àwọn sọ́jà tí wọ́n jẹ́ ọmọ Ìgbò ń pọ̀ jù bó ṣe yẹ lọ ni mo sọ fún wọn pé kí wọ́n jẹ́ ká rìn sẹ́yìn, ká rìn padà sí Benin. Àbí kí ni kí n máa wá wí nígbà tí àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n bá ń fi ara gba ọta tí wọ́n sì ń kú sí ojú ogun. Ẹ bèrè lọ́wọ́ Ojukwu fún rẹ̀ bó bá ṣe pé irinṣẹ́ tó wà lọ́wọ́ wa tó láti fi jagun. Nítorí ẹ̀ ni mo ṣe sọ fún yín pé ẹ̀rín lèmi rín, nítorí èmi mọ Ojukwu dáadáa ju ẹ̀yin tí ẹ wà níbí lọ. Mo sì mọ ohun tó fẹ́ ṣe. Ìdí tó fi gbé eléyìí dìde ni kí àwọn ọmọ Ìgbò gbogbo lè máa rò ó sí alágbára àti olùgbàlà wọn, kí wọ́n sì máa sọ pé kò ṣe kinní kan tó bá fẹ̀mí àwọn èèyàn ṣòfò, ohun tó bá fẹ́ ni kó fi ayé àwọn ṣe. Kí wọ́n sì máa ṣàlàyé pé àwọn kan ló ń dì í lọ́wọ́ tí kò jẹ́ kó ráyè ṣe àṣeyege tàbí kó jagun ṣẹ́gun. Bí Ojukwu bá ti mú ẹnìkan jáde tó pè ní ọ̀dàlẹ̀, àwọn ọmọ Ìgbò yóò rò pé lóòótọ́ ni. Ẹni náà ni wọn yóò sì máa bú yàtọ̀ sí Ojukwu fún rẹ̀. Wọn yóò sì rò pé ọ̀tá wọn ni ẹni náà. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn o. Kò sẹ́ni tó fẹ́ fìbọn gbàjọba lọ́wọ́ Ojukwu. Báyìí ni ọ̀gágun Victor Banjo sọ níwájú ìgbìmọ̀ ológun tí Ojukwu gbé kalẹ̀ láti gbọ́ ẹjọ́ àwọn tí wọ́n fẹ́ fìbọn gbàjọba lọ́wọ́ ẹ̀. Bó sì ti sọ̀rọ̀ tán ní àárín àwọn ìgbìmọ̀ náà dàrú nítorí wọn kò mọ ohun tí wọ́n fẹ́ ṣe gan mọ́. Wọ́n wá ọ̀nà láti fóònù sí Ojukwu. Wọ́n sọ ohun tí Banjo sọ fún un. Wọ́n sọ pé gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ ló ń ronú láti fi Banjo àti àwọn èèyàn tó kù sílẹ̀ o. Ṣùgbọ́n Ojukwu sọ fún wọn pé bí wọ́n bá lè fi Banjo sílẹ̀, ṣé wọ́n mọ̀ pé yóò padà wá bá wọn jagun ni. Báyìí ni àwọn ọmọ ìgbìmọ̀ náà padà jókòó. Níbẹ̀ ni wọ́n sì ti dájọ́ ikú fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin: Victor Banjo, Philip Alale, Emmanuel Ifeajuna àti Sam Agbamu. Lójú ẹsẹ̀ náà ni wọ́n kó wọn lọ sọ́gbà ẹ̀wọ̀n ńlá. Ìbá ṣòro kí ẹnikẹ́ni tó mọ bí wọ́n ṣe pa Banjo gan, bí kò sí Adéwálé Adémóyèga, ọmọ Yorùbá kan tí òun náà wà níbẹ̀ nígbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀. Ṣebí Adémóyèga yìí náà wà nínú àwọn tí wọ́n tì mọ́lé ní Midwest kí ogun tó bẹ̀rẹ̀, nítorí òun náà wà lára àwọn tí wọ́n fìbọn gbàjọba lọ́wọ́ àwọn Balewa níjọ́sí. Midwest ni wọ́n ti òun náà mọ́. Ìgbà tí àwọn ọmọ ogun Liberation Army tí Banjo ń ṣe olórí wọn wọ ìlú náà ni wọ́n lọ ṣí sílẹ̀. Òun lòun náà bá di ara àwọn jagunjagun. Òun ni Banjo bá sọ̀rọ̀ tó sọ ọ́ di bí igbákejì ẹ̀ lẹ́yìn tí Ojukwu ránṣẹ́ pè é lẹ́nugun. Ìyẹn ni pé nígbà tí wọ́n fi ń ṣe ẹjọ́ Banjo, Benin ni Adémóyèga wà. Òun ló ń ṣojú tó sì ń délé fún Banjo. Ní ọjọ́ 19 oṣù kẹsàn-án ọdún 1967 yìí, Adémóyèga àti Banjo sọ̀rọ̀. Adémóyèga sọ bí ogun náà ti ń lọ sí fún Banjo. Inú Banjo sì dùn. Ó sì sọ fún un pé òun yóò rí Ojukwu ní ọjọ́ kejì. Òun yóò sì padà dé sí Benin pẹ̀lú àwọn èlò ìjagun tí òun bá gbà bọ̀ lọ́wọ́ Ojukwu. Ohun tó wá ya Adémóyèga lẹ́nu jù ni pé ní ọjọ́ kejì tó jí, kò tí ì jáde nílé tí wọ́n fi tẹlifóònù ẹ̀ láti Enugu. Ohun tí wọ́n sì sọ fún un níbẹ̀ ó kà á láyà gidigidi. Wọ́n pàṣẹ fún un láti Enugu pé ó ti di olórí àwọn sọ́jà Biafra gbogbo tó wà ní Midwest báyìí. Àwọn sì fẹ́
kó sọ̀rọ̀ bóyá òun faramọ́ tàbí òun kò faramọ́ ipò tuntun tí wọ́n gbé fóun náà. Wọn kò fún un láàyè láti ronú rárá. Adémóyèga kò ronú lẹ́ẹ̀mejì rárá. Ó sọ fún wọn pé òun kò lè gba irú ipò bẹ́ẹ̀ ni, nítorí ọ̀gá òun, ọmọ ìyá òun ló wà nípò náà. Lẹ́yìn náà ló béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń bá a sọ̀rọ̀ pé Bánjọ ńkọ́, kí ni yóò ṣẹlẹ̀ sí òun àti àwọn sọ́jà rẹ̀, ìyẹn Liberation Army. Kò sẹ́nìkan tó dáhùn. Wọ́n kàn sọ pé àwọn yóò sọ ọ̀rọ̀ ẹ̀ fún ọ̀gá àgbà pátá àti olórí ìjọba Biafra, ìyẹn Ojukwu ni. Adémóyèga kò gbọ́ èsì mọ́, bẹ́ẹ̀ ni kò mọ ohun tó ń lọ títí di ọjọ́ kejì tí í ṣe ọjọ́ 21 oṣù kẹsàn-án yìí. Òun ti kọ́kọ́ jí lọ sí ojú ogun ní àárọ̀ kùtùkùtù. Nígbà tó sì darí padà dé, ó jókòó síwájú ilé ẹ̀ níbẹ̀, ó ń jẹun pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ Ṣúkùkà. Nígbà náà ni àwọn oníṣẹ́ ikú dé láti Enugu. Ọ̀gágun kan tí wọ́n ń pè ní Aṣúṣùà ló wá bá a pẹ̀lú sọ́jà míì. Bí wọ́n sì ti dé ibi tó ti ń jẹun ni wọ́n yọ̀bọ sí i. Wọ́n ní kó káwọ́ ẹ̀ sókè. Wọ́n ní àwọn mú un lọ ní ẹsẹ̀kẹsẹ̀ láì dúró rárá. Inú bí Adémóyèga, ó fò dìde gìjà kó sí wójú àwọn sọ́jà náà tó fi sá wọ inú ilé lọ. Nígbà tí yóò jáde, òun pẹ̀lú ìbọn ẹ̀ ní ìbọn tí ẹ̀ sì ju tàwọn Aṣúṣìà lọ. Ló bá ní ó yá kí àwọn jọ fi ìbọn dún ara àwọn wò, kí àwọn sì mọ ẹni tó jẹ́ ọ̀gá ológun. Nígbà tí àwọn sọ́jà náà rí bẹ́ẹ̀, wọ́n juwọ́ sílẹ̀ kíá. Wọ́n ní kì í ṣe ìjà làwọn bá wá. Ojukwu ló ránṣẹ́ pé kí àwọn wá pè wá. Àwọn kò wá láti pa á. Àwọn ń fi ìyẹn dẹ́rù bá lásán ni. Báyìí ni Adémóyèga sọ fún wọn pé bó bá ṣe pé Ojukwu ló ń pe òun, ìyẹn ò le rárá. Ṣebí òun fúnra òun ti rí, àwọn sì ti jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀. Ìwọ wá ní wàhálà nínú ìyẹn. Bẹ́ẹ̀ ni òun kó ẹrù ẹ̀ ló bá wọ mọ́tò ẹ̀ ló bá ṣáájú, làwọn sọ́jà méjì tó wá mú un náà bá gbé mọ́tò tiwọn náà tẹ̀lé. Nígbà tí wọ́n wọ Enugu, àwọn sọ́jà méjèèjì ti padà lẹ́yìn ẹ̀. Òun sì kọ́kọ́ wa mọ́tò ẹ̀, ó gba ilé Bánjọ lọ. Ó fẹ́ gbé báàgì ẹ̀ sílẹ̀ kó sì múra dáadáa kó tó di pé ó yọjú sí Ojukwu. Ọmọbìnrin kan tó máa ń wà nílé Bánjọ ló béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìyẹn sì sọ fún un pé láti àárọ̀ ló ti lọ sí ọ̀dọ̀ Ojukwu ṣùgbọ́n kò tíì padà dé. Bẹ́ẹ̀ ni Adémóyèga sáré padà sí inú mọ́tò ẹ̀. Lẹ́yìn tó ti gbé báàgì sílẹ̀, ó sì gba ilé ìjọba lọ. Ó ń lọ sọ́dọ̀ Ojukwu. Bó ti débẹ̀ lórí pé gbogbo ẹ̀ ṣáà dákẹ́ rọ́rọ́. Àwọn òṣìṣẹ́ àti àwọn èrò tó máa ń wá síbẹ̀ kò sí níbẹ̀ rárá. Wọ́n ṣáà ní kó jókòó nínú pálọ̀ níbẹ̀. Òun náà sì jókòó. Kò pẹ́ púpọ̀ ni ọkùnrin sọ́jà kan dé sí ọ̀dọ̀ ẹ̀. Irú oyè tó wà lápá òun náà ló wà lápá ẹ̀. Ẹni náà sì bí léèrè pé ṣé òun ni ọ̀gágun Adéwálé Adémóyèga. Ó dáhùn pé bẹ́ẹ̀ ni. Kó tún wí kinní kan mọ́. Wọ́n jókòó síbẹ̀, wọ́n ń wojú ara wọn. Kò pẹ́ lọkùnrin náà dìde tó sì sọ fún Adémóyèga pé ó yá kí àwọn máa lọ. Ìgbà tí Adémóyèga dé ìta, kò rí mọ́tò ẹ̀ mọ́. Mọ́tò sọ́jà náà ló wọ̀. Bí ọkùnrin náà sì ṣe ń wa mọ́tò lọ, kò dúró rárá. Ọgbà ẹ̀wọ̀n Enugu ló gbé e lọ. Níbẹ̀ ni Adémóyèga ti bọ́ sílẹ̀, tí ọkùnrin tó gbé e wá náà sì fà á lé olórí ọgbà ẹ̀wọ̀n ibẹ̀ lọ́wọ́. Ṣùgbọ́n ó sọ̀rọ̀ kan kó tó fà á lé e lọ́wọ́. Ó ní kì í ṣe ara wọn o. Ọ̀rọ̀ náà kò sì yé Adémóyèga. Báyìí ni wọ́n tì í mọ́lé kíákíá. Inú sẹ́ẹ̀lì kékeré kan ni wọ́n fi í sí. Ṣùgbọ́n kí ilẹ̀ tó mọ́, wọ́n ti gbé e lọ sí sẹ́ẹ̀lì àdákọ́ kan tó wà lẹ́yìn pátápátá. Ibẹ̀ ni wọ́n máa ń ti àwọn ọ̀daràn párákú tí ọ̀rọ̀ wọn bá le tàbí àwọn tí wọ́n bá dájọ́ ikú fún. Bí òun ti jí ní òwúrọ̀ ọjọ́ kejì ló múra láti lọ wẹ̀. Ṣé kò kúkú mọ ibi tí òun wà? Wọ́dà kan ló sì wá sílẹ̀kùn irin tí wọ́n fi tì í mọ́ fún un. Bó ti jáde báyìí ló gbọ́ tí ẹnìkan bẹ̀rẹ̀ sí pariwo orúkọ òun. Wálé, Wálé, Wálé. Kí á ló bojú wẹ̀yìn. Nígbà tó sì ń wo inú irin lọ́ọ̀kan, Ifeajuna ló wà ńbẹ̀. Wálé Adémóyèga sáré béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé? Ifeajuna sì sáré sọ fún un. Wọ́n ti dájọ́ ikú fún wa o. Èmi, Bánjọ, Alálé àti Àgbàmù. Wọ́n la fẹ́ fìbọn gbàjọba lọ́wọ́ Ojukwu. Bí kì í bá ṣe pé ìyanu kan ṣẹlẹ̀, àárọ̀ yìí náà ni wọn yóò yìnbọn pa wá o. Adémóyèga gbọ́, kò lè dúró, kò lè bẹ̀rẹ̀. Ọ̀rọ̀ kan náà tó lè sọ ni pé Bánjọ dà, Bánjọ dà. Ifeajuna nàka sí ibi tí Bánjọ wà. Adémóyèga sì sáré pé kí òun rí. Ṣùgbọ́n wọ́dà tó wà lẹ́yìn ẹ̀ fà á padà. Ó ní kò lè bá a sọ̀rọ̀. Adémóyèga bẹ̀bẹ̀ ṣùgbọ́n wọ́dà náà takú. Ó sì fà á lọ síbi tí yóò ti wẹ̀.
Adémóyèga kò lè wẹ̀ mọ́, ó sáré padà sí sẹ́ẹ̀lì ẹ̀, ó ń wo ohun tí yóò ṣẹlẹ̀. Kò pẹ́ rárá tó fi ń gbọ́ ìró ẹsẹ̀ bọ̀ nígbà tó sì yọjú níbi ihò kékeré tó wà níbẹ̀. Ó rí àwọn èèyàn náà nìkan lórí ìkòrí ara wọn, ṣùgbọ́n ó rí orí Ìfẹ́ Àjùnà, ẹni tó ṣáájú. Alálẹ̀ tẹ̀lé, lẹ́yìn náà ni Àgbàmù. Bánjọ ló sì kẹ́yìn wọn. Lọ́jọ́ náà ni Ojukwu yìnbọn pa Bánjọ. Lọ́jọ́ náà kan náà ni àwọn sọ́jà Nàìjíríà gba ìlú Benin. Lọ́jọ́ 22 oṣù kẹsàn-án ọdún 1967 ni. Ọjọ́ kẹfà lẹ́yìn náà ni àwọn sọ́jà Nàìjíríà gba Enugu. Ojukwu pàápàá sì sá lọ. Báwo lọ̀rọ̀ náà ti ń lọ, ẹ ó tún máa gbọ́ láìpẹ́ rárá. Ọláyíwọlá Alága ló ń tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìtàn ogun abẹ́lé yìí fún Ibùdó Àgbáyé fún Àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. A kú déédé àkókò yìí.